ké hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àfọpá àfẹ́ forúkọ Ọlọ́run torí pé àwọn ló dá sí dọjọ́ òní. Adúpẹ́ torí pé wọn ò jẹ́ kí lásìgbò tí ń pa lọ́dún tí ń parọ́ sí káàkiri àgbáńlá ayé kó pa ẹ̀kọ́ kan nínú wa. Adúpẹ́ torí pé èní ló pé ọjọ́ kẹjọ tí a pàdé nírú ẹ̀kọ́ báyìí kẹ́yìn. Ààbò Ọlọ́run wà lórí wa. Àti lórí ọ̀fẹ́ láti tún wá síwájú rẹ̀ lónìí bàbá, ẹ gbọ́ pé ẹ wá gbà yín wa. Àwa gbàdúrà lónìí bàbá, ẹ kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ wá bá wa sọ̀rọ̀. Ẹ fún wa létí ìgbọ́. Ẹ fún wa ní ọkàn ṣe. Tó bẹ̀rẹ̀ lópin gbogbo lónìí, ọpẹ́ ìyìn àti ògo kó lè jẹ́ tiyín ní orúkọ Jésù ní àgbàdua. Àfọpẹ́ fún Ọlọ́run torí pé àwọn ló dá sí dọjọ́ òní. A dá ọjọ́ kù. Bákan náà àfọpẹ́ fún bàbá lórí òkè the general superintendent torí pé àwọn la gbé ọkọ̀ ìjọ ilé lọ́wọ́. Àwọn náà sì wà ní àwàyè tó yẹ pé èmi àti wọ́n fi lórí ọ̀fẹ́ láti lè máa jọ́sìn níwájú Ọlọ́run. Bákan náà a tún fi ọpẹ́ fún alákòóso gbogbo ìjọ tó wà lẹ́kọ̀ọ́ pátápátá the Lagos State superintendent torí pé àwọn náà fún wa láàyè tí èmi àti wọ́n fi dúró tá a sì fi jókòó tí à ń kọ́ ẹ̀kọ́ ní abẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run lónìí. A tún gbọ́gbọ́ fún gbogbo ìgbìmọ̀ àwọn olùṣọ́-àgùntàn pátápátá àti ajínrere ní àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní orí òkè tó pé àwọn jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kó mẹ́ẹ̀ ní ìgbà kankan. Àfọpẹ́ fún ẹ̀yin náà tí ẹ fi ilé àti ọ̀nà yín sílẹ̀ tí ẹ wá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí. Èyí tí yẹ pé ẹ ti kà lọ́kàn yín pé ẹ̀yin yóò ṣe ìfẹ́ Ọlọ́run bí a ti kọ́ wípé tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, èyí tó kù a ó fi fún yín. Mo á gbàdúrà fún yín lónìí. Gbogbo ibi tí ẹ ti ń retí ohun rere àti ibi tí ẹ ti retí ohun rere, ire, àánú àti ìṣọ́ Ọlọ́run á wá yín rí, a sì ṣàyìn lóge ní orúkọ Jésù. A tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ tí a ti ń kọ́ bí oṣù méjì sẹ́yìn, èyí tó dá lórí ìwé tí a pè ní ìwé Joshua. Ìwé Joshua yìí ó jẹ́ ìwé tó yẹ pé ó jẹ́ ìwé tó lárinrin tó níbi ṣe pẹ̀lú ìṣẹ́gun àwọn ọmọ Israẹli lórí àwọn ọ̀tá Ọlọ́run àti bí ìlérí Ọlọ́run sì wá sí ìmúṣẹ nínú ayé wọn. Tá bá wo ìwé dáadáa rí pé ìwé yìí ó jẹ́ ìwé tí ó pọ̀ gidi tó wà tí a pín sí orí mẹ́rìnlélógún. That's the book of Joshua is up to chapter 24. Tá bá wo orí mẹ́rìnlélógún yìí, nígbà tí a bẹ̀rẹ̀ pé a sọ pé a fi wọ́n sí abẹ́ ìsọ̀rí márùn-ún, èyí tí a sọ pé a ó bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ lórí rẹ̀. Nígbà tí a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ náà ní oṣù méjì sẹ́yìn, tí a bẹ̀rẹ̀ pẹ̀lú ìpè tí ó tóbi jùlọ, èyí tí a pè ní àkọ́kọ́. Nígbà tá a bára sọ̀rọ̀ nígbà pé ìkórè pọ̀ ṣùgbọ́n àwọn alágbàṣe wọn ò tó nǹkan. Bẹ́ẹ̀ jẹ́ ìjọ pé wá pé Jésù Kristi sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé kí wọ́n gbàdúrà. Bẹ́ẹ̀ àti wọn náà ṣe máa gbàdúrà títí ọjọ́ ayé wa wípé kí Ọlọ́run kó rán àwọn alágbàṣe sínú ìkórè rẹ̀. Ta ni ìkórè? Ìkórè ni àwọn tí wọ́n ti kùnà, àwọn tó ti ṣẹ̀ tó sì kùnà ògo Ọlọ́run, àwọn tó ti mọ Jésù Kristi, àwọn tó wà ní abẹ́ ìgbèkùn Sátánì, wípé àwa tí a ti gbọ́, tá a ti ní ìgbàlà ọkàn, kí a wàásù ìyìnrere fún wọn, kí a sì mú ọkàn wọn bọ̀ sípò láti lè jẹ́ alábàápín pẹ̀lú Kristi bí èmi àti ìwọ ṣe ní ìlérí yìí ní inú ayé èmi àti ìwọ. Bákan náà, tá bá rántí wàásù tí a gbọ́ ní ọjọ́ ìsinmi tí ó kọjá ní ìgbà tí alákòóso gbogbo ìjọ tó wà ní Èkó pátápátá tí wọ́n ń gbà wá ní ìyànjú pé bó lè jẹ́ pé èmi àti ẹ̀yin á ti ṣiṣẹ́ takuntakun fún Ọlọ́run ṣùgbọ́n a ò tí ì ṣètò torí pé èròǹgbà Ọlọ́run fún gbogbo àgbáláyé pé gbogbo ènìyàn tó wà láyé pátápátá ni kí ó ní ìgbàlà ọkàn. Ní ìgbà tí wọ́n jẹ́ kó yé wa pé Ọlọ́run bẹ̀rẹ̀ ètò yìí láti fún ìgbàlà gbogbo ènìyàn nígbà tí ó gbé ẹnìkan dìde tó fún wa ní àpẹẹrẹ Ábúráhámù. Èyí Ọlọ́run sì tẹ̀síwájú, ó sọ di orílẹ̀-èdè bá torí pé èyí ó pọ̀ sí ní àgbáláyé, àwọn èèyàn ń bí sí wọ́n ń rẹ̀ sí, ó mú ìlérí yìí, ó tẹ̀síwájú, ó mú ìpinnu àti ètò rẹ̀, ó fi sí orí orílẹ̀-èdè tí a pè ní ilẹ̀ Ísírẹ́lì. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi dé, Jésù Kristi wá fún èmi àti ìwọ ní orí ọ̀fẹ́ nígbà tí a rí kà nínú ìwé Matthew orí 28 ẹsẹ̀ 22 sí 20, book of Matthew chapter 28 verse 18 to 20. Nígbà tí a kàn bẹ̀rẹ̀ pé nígbà tó lọ́wọ́ Jésù sọ pé ó ní gbogbo agbára láyé àti lọ́run láti fún òun láti ṣe kíni láti pe èmi àti òun ní ìpè yìí láti lè sọ gbogbo ènìyàn láyé pátápátá kí a sọ ọ́ di ọmọ Ọlọ́run. Ìpè yìí ó ti pọn dandan fún èmi àti ìwọ nítorí pé nǹkan tí èmi àti ìwọ ti tọ́ ìwé ẹ̀gbọ́n ti sọ, ó ti dandan kí a jẹ́ kí àwọn ènìyàn náà kí wọ́n tọ́ wò. Tá bá wo àtẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ yìí nígbà tí a lọ sí ìsọ̀rí kejì tí a pẹ́kọ̀ọ́ náà sígbà tí a ń sọ̀rọ̀ nípa
ẹ̀ṣẹ̀ ènìyàn yóò wá rí. Kò sí bí èèyàn ṣe sọ pé ó mọ ẹ̀ṣẹ̀ tọ́jú tó àbí pé òun mọ bóun ṣe ń ṣe nǹkan ní ìkọ̀kọ̀ tó bá di ọjọ́ kan ẹ̀ṣẹ̀ rẹ̀ yóò wá rí. Aṣáàfin a rí àpẹẹrẹ nínú ìwé mímọ́ nígbà tí a ń sọ̀rọ̀ nípa arákùnrin kan tá à ń pè ní Ákánì. Ákánì yìí ó ja Ọlọ́run lólè, ó sì mú nǹkan tí a ti fi rí, ó tọ́jú rẹ̀. Èyí fà tó yẹ pé àwọn ọmọ Ísírẹ́lì tí ọkàn máa ní ìṣẹ́gun lórí àwọn ìlú kéréje ìlú kéréje wá ń borí wọn, wọ́n ń ṣẹ́gun wọn, ṣùgbọ́n àfọpẹ́ fún Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ rẹ̀ wá rí ní ìjọ̀kan, èyí sì fa ìparun fún òun àti ìdílé rẹ̀. Ìsọ̀rí kẹta tí a tún ti kẹ́kọ̀ọ́ ní orí ìwé Jóṣúà yìí, ní abẹ́ ìwé Jóṣúà yìí, òun náà ni a pè ní tí Ọlọ́run bá wà pẹ̀lú ènìyàn, ta ló lè kọjú ìjà sí ènìyàn? Tí Ọlọ́run bá lè fi ayé èèyàn ṣe ibùgbé nípa ẹsẹ̀ ẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ jẹ́ pé yé wa nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 9 wípé ẹ̀mí tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí òun ni Ọlọ́run. Ọlọ́run tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí òun ni Jésù Kristi. Tí Jésù Kristi àti Jésù Kristi ni o, Ọlọ́run ni o, àbí nípa ẹsẹ̀ mímọ́ ni, tó bá lè gbé inú ayé mi àti ìwọ, kò sí ogun tó lè borí wa. Ó lè jẹ́ pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó máa ń dàbẹ́ ní pé èṣù ń ṣẹ́gun, ṣùgbọ́n ní òpin ohun gbogbo ayọ̀ ló máa ń já sí, torí pé kò sẹ́nikẹ́ni tó lè wà nípa ti Ọlọ́run tí ogun ayé á borí rẹ̀. A tẹ̀síwájú a lọ sí ìsọ̀rí kẹrin tí a pín ìwé náà sí, nígbà tá à ń kẹ́kọ̀ọ́ lórí àwọn èròjà tí a nílò láti lè ṣe iṣẹ́ tí a pè wá fún ní àṣeyẹ, láti lè ra ọkàn àwọn ènìyàn, láti lè gbá ọkàn àwọn ènìyàn là kúrò lábẹ́ ìgbèkùn Sátánì wá sínú ìjọba Ọlọ́run. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀bùn tí ẹ̀mí mọ́ máa fún wa nígbà tí ẹ̀mí mọ́ bá wá sínú èmi àti ìwọ, tó bá ti dé a fún wa ní ẹ̀bùn. Àwọn ẹ̀bùn wọ̀nyí ló máa jẹ́ kí àwọn ènìyàn gbàgbé àwọn iṣẹ́ tí ẹ̀bùn wa ń ṣe, bí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ló máa jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé lótìtọ́ àwa wà nípa ti Ọlọ́run. Tá bá wo Bíbélì dáadáa rí pé nígbà gbogbo ọgọ́rọ̀ ènìyàn tó wọ́n tẹ̀lé Jésù Kristi, kì í ṣe nítorí kíni bí torí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó tọwọ́ rẹ̀ jáde ni. Wọ́n wà níbi kan kò sí oúnjẹ níbẹ̀, ó gbàdúrà láìsí pé wọ́n fowó lọ ra oúnjẹ, oúnjẹ sì tó, wọ́n jẹ ní àjẹṣẹ́kù. A sì rí bó ṣe wú àwọn ènìyàn sọ, bó ṣe ń jí òkú dìde, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń wá láti gba ìwòsàn. Tá bá wo ayé àwọn àpọ́stélì náà, a rí pé àwọn ẹ̀bùn tí ẹ̀ mú fún wọn, òun ló fi ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àbáyọ tí a fi kà nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 52, Book of John chapter 4 verse 48. Èyí tó kà báyìí wípé láìsí iṣẹ́ àmì àti ìyanu àwọn ènìyàn ò lè gbàgbọ́. Ẹ̀yin ènìyàn gbọ́, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àwọn tó ní ìgbàgbọ́ ló wà fún. Àwọn tí wọ́n ti mọ Kristi ló wà fún. Nígbà tó bá rí láwọn mọ̀ wípé lótìtọ́ Ọlọ́run kan wà tó yẹ kí ènìyàn máa wá rere fún. Lónìí à ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ tí ó kàn, èyí tó jẹ́ ìparí gbogbo ìsọ̀rí tí a pín ìwé yìí sí. Èyí dẹ̀ máa dá lórí ìwé méjì péré tó kẹ́yìn nínú ìwé Jóṣúà orí 13 àti ìwé Jóṣúà orí 14. That's Book of Joshua chapter 23 up to Joshua chapter 24. Èyí tí ó dá lórí Ọlọ́run olóòótọ́ ni Ọlọ́run tí a sì olóòótọ́ ni. Gẹ́gẹ́ bí a ti máa ń sọ, báwo ni a ṣe kọ́kọ́, ibo ni a kọ́kọ́ pe Ọlọ́run ní òtítọ́ nínú Bíbélì? Ibo la sọ pé olóòótọ́ ni Ọlọ́run nínú Bíbélì lákọ̀ọ́kọ́? Bẹ́ẹ̀ ni à ń lọ báyìí tí a pè ní ìwé Deuteronomy orí 7 ẹsẹ̀ 9. The first place where God was said to be faithful can be found in the book of Deuteronomy chapter 7 verse 9. Ètò kọ báyìí pé nítorí náà kí ìwọ kí ó mọ̀ pé Olúwa Ọlọ́run rẹ òun ni Ọlọ́run olóòótọ́, tí ń pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn tí ó fẹ́, tí wọ́n sì pa òfin rẹ̀ mọ́ dé ẹgbẹ̀rún ìran. Tá bá wo ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, a rí wípé kókó ọ̀rọ̀ bíi 4 sí 5 ni ó farahàn níbẹ̀. Ṣùgbọ́n pàtàkì ibẹ̀ jù nílọ ní èlé tí ó bá ẹ̀kọ́ wa ṣiṣẹ́ lónìí, òun náà ni pé olóòótọ́ ni Ọlọ́run. Kí wá ní ìdí tí Ọlọ́run fi jẹ́ olóòótọ́ nípa ẹsẹ̀ Bíbélì tí a kà yìí? Òun ni wípé tó bá dá májẹ̀mú pẹ̀lú ènìyàn, májẹ̀mú rẹ̀ kì í yẹ̀. Tó bá ṣe ìlérí fún ènìyàn, ìlérí rẹ̀ kì í yẹ̀. Ìlérí ibi tí òótọ́ Ọlọ́run wá ní agbára tó ṣe iyebíye dé, òun ni wípé ó lè wà ní orí ènìyàn tó wà ní ìran kan àti àwọn ìran ọmọ rẹ̀ dé ẹgbẹ̀rún ìran.
tá bá dẹ̀ wo ìgbà tí a ti dá Ádámù sí ìgbà tí a wà yìí, mi rò pé ó ti kọjá 7,000 ọdún. Tá bá dẹ̀ ká gbé sórí ìṣirò gẹ́gẹ́ bí a ti sọ̀rọ̀ nínú ìwé Genesis orí 15 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14, that is book of Genesis chapter 15 verse 13 and verse 15. Ó jẹ́ pé wá bẹ̀ wípé ìran kan já sí 100 ọdún àti ọdún díẹ̀. That's a generation is about just 100 and something years, maybe 110, 120 years. But tá bá lọ wo ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nínú ìwé Genesis orí 6 ẹsẹ̀ 3, ó ní ẹ̀mí mi kì yóò tiraka fún ènìyàn mọ́ kọjá 100 ọdún, 120 years. So tá bá ní ká gbogbo kan wọ̀nyí pọ̀, a rí pé ìran kan nípa bí a ti kọ́ nínú májẹ̀mú láéláé bí 100 ọdún, 120 years. Láti lè fìdí èyí múlẹ̀, tá bá lọ sínú ìwé Exodus orí 12 ẹsẹ̀ 21 yìí, book of Exodus chapter 12 verse 41, ó jẹ́ kó yé wa pé ní ìgbà tí ó pé 430 years, 4 ọdún lé 30 ọdún, ìgbà yẹn àwọn ọmọ Israẹli kúrò nínú ìgbèkùn, which is adequately correct pẹ̀lú nǹkan tí a sọ nínú ìwé Genesis orí 15 ẹsẹ̀ 14, book of Genesis chapter 15 verse 16. Nígbà tá a kà bẹ́ẹ̀ pé nígbà tó bá di ní ìran 4, ìgbà yẹn àwọn ọmọ Israẹli yóò bọ́ nínú ìgbèkùn wọn ní ilẹ̀ tí wọ́n ti ń sìn wò. Táwa gbogbo yìí dáadáa, a rí pé Ọlọ́run olóòótọ́ gidigidi ni, kò yí padà. Ìwé Hébérù ó tẹ̀ jẹ́ kíkọ́ kó yé wa, ó jẹ́ kó yé wa pé ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8, the book of Hebrews chapter 13 verse 6, ó jẹ́ kó yé wa pé Jésù Kristi tí a sìn, ẹni tó jẹ́ olùkọ́ṣe àti àwòkọ́ṣe mi àti ìwọ, ìkànnì lánàá, ìkànnì lónìí, ìkànnì náà ní títí ayérayé. Ọlọ́run kò lè sọ̀rọ̀ kó má múṣẹ. Bí ó ti jẹ́ kó yé wa nínú ìwé Númérì orí 13 ẹsẹ̀ 19, that's book of Numbers chapter 23 verse 19, wípé Ọlọ́run kì í ṣe ènìyàn tí a ṣèké àbí ọmọ ènìyàn tí a sọ̀rọ̀ tí ò ní múṣẹ. Tọ́lọ́run bá sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run máa ń dúró ni. Ṣùgbọ́n wá ṣe mi láàánú pé èmi àti ìwọ a ò dàbí Ọlọ́run. Ọlọ́run fẹ́ ká dàbí òun ni. Ṣùgbọ́n kí ni pàtàkì ẹ̀kọ́ tá à ń kọ́ lónìí? Òun náà ni wípé fún iṣẹ́ tí a ń ṣe yìí, a ní èrè fún un. Ọlọ́run ti sì fún, ó sì èrè tí a dẹ̀ ní nípa ẹsẹ̀ ìlérí ló máa fi wọnú ayé èmi àti ìwọ. Gbogbo ìlérí tí a ṣe fún Ádámù, ìlérí tí a ṣe fún Ábúráhámù, ìlérí tí a ṣe fún Dáfídì, ìlérí tí a ṣe fún àwọn ọmọlẹ́yìn Kristi pátápátá, gbogbo ìlérí ló wà fún èmi àti ìwọ. Nínú ìwé mímọ́, nígbà tí a wo tí a ní ká kó gba àwọn ìlérí tó wà nínú ìwé mímọ́ pọ̀, ìlérí yẹn wọ́n lọ sí bí over 800 promises from God. Out of this, that's 108 ìlérí ó lé díẹ̀ ló wà nínú Bíbélì tí Ọlọ́run ní fún ènìyàn. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé bó lè jẹ́ pé àwọn ìlérí wọn ìbọn ṣe pọ̀ tó, ó di agídí fún èmi àti ìwọ láti lè mú rí kan gbà nínú àwọn ìlérí wọn yìí, torí pé kí ni, a ò gbé ìgbésẹ̀ tí ó tọ́. Nígbà tí a máa parí ẹ̀kọ́ yìí lónìí, a mọ ìdí tí èmi àti ìwọ fi rí àwọn ìlérí ìgbà. Ṣùgbọ́n àwọn wo ni ìlérí wà fún? Òun náà ni àwọn tó ń ṣe ìfẹ́ Ọlọ́run. Kí ni ìfẹ́ Ọlọ́run? Òun náà ni àwọn tó ń pe èrò sọ́kọ̀ fún Ọlọ́run, àwọn tó ń pe èrò sínú ìjọba Ọlọ́run. Àwọn ni ìlérí yìí wà fún. Àtàwọn tó ń tẹ̀lé òfin rẹ̀, àwọn ni ìlérí yìí wà fún. Àwọn ìlérí lónìí, màá sáré mẹ́nu bà 21 nínú àwọn ìlérí wọ̀nyí. Ìlérí yẹn sọ pé they are over 800, but màá kàn sọ̀rọ̀ lórí just 21 of them tó yẹ pé ó pọ̀ dandan àti tó ṣe pàtàkì fún ìgbé ayé mi àti ìwọ ní ayé òde tí a wà yìí. Ìlérí àkọ́kọ́, òun náà ni ìgbàlà ọkàn èmi àti ìwọ, èyí tí a rí nínú ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 14, that's book of Psalm chapter 91 verse 16. Nígbà tó sọ pé ìgbàlà mi lèmi yóò fi fún ọ. It is a promise for us. Èmi àti ìwọ, ìlérí ni ìgbàlà Ọlọ́run fún wa. Ṣùgbọ́n mélòó nínú wa ló ti ní ìgbàlà náà?
torí pé a kọ̀ láti ṣe ìfẹ́ Ọlọ́run, nítorí pé a kọ̀ láti tẹ̀lé àwọn òfin Ọlọ́run. Ilé ìkejì ni ìdáríjì ẹ̀ṣẹ̀. Nínú ìwé Jòhánù kìíní orí kìíní ẹsẹ̀ 9, that's book of 1 John chapter 1 verse 9, èyí tó kà báyìí wípé tẹnikẹ́ni bá lè jọ̀wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ní olóòótọ́ ni Ọlọ́run, òun yóò dáríjì, yóò sì wẹ̀ kúrò ní gbogbo àìṣòdodo rẹ̀. Ìlérí ni ìdáríjì ẹ̀ṣẹ̀ fún èmi àti ìwọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń bẹ lọ́yẹ́ pé bá tẹ̀ jókòó takora ní kìrìsìtẹ́nì yìí àti rí ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, àti rí ìgbà níwájú Ọlọ́run. Gbàjọ́ Ọlọ́run jẹ́ kó yé wa wípé ẹnikẹ́ni tó bá dáríjì ọmọlàkejì ẹ̀, òun Ọlọ́run yóò dáríjì. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé àìná àwọn tó pa ìdí sínú, sọ pé àyàfi tá a bá dí ọ̀run ra máa parí ìjà. Àbẹ́nìkan ṣẹ̀ wá síbò tó yẹ pé ó burú jà, ẹlòmíràn òbí ẹ̀ ló ń bá jà torí pé òbí ẹ̀ ṣẹ̀ láti fi fojú ẹ̀ sílẹ̀ ní ìlú, òun wà ní ìgboro ń bìbà, ó ń jẹ̀gbádùn. Òbí wà ní ìlú fún bí ọdún 7, ọdún 9 sẹ́yìn kò dé ibi tó wà, ó dẹ̀ sọ pé òun fẹ́ gba ìlérí ìdáríjì. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ìlérí kẹta òun náà ni ìdáhùn sí àdúrà wa. Ìwé Jeremáyà orí 23 ẹsẹ̀ 3, ó wí pé tí a bá ké pe Ọlọ́run yóò gbọ́ àdúrà wa, òun yóò gbọ́ àdúrà wa. Bákan náà tá a bá wo ìwé orí Dáfídì yẹn orí 91 yẹn, nfa gbogbo ìlérí tó wà ń bẹ, ìlérí tó wà nínú ìwé orí Dáfídì yẹn láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 16, that's the book of Psalm 91 chapter 1 to 16. Àwọn ìlérí tó wà ń bẹ yẹn, ìlérí yẹn lè kí n kà wọ́n pọ̀ dáadáa. Tí a bá farabalẹ̀, tí a bá ka ìwé yẹn dáadáa, a rí pé ìlérí tí Ọlọ́run ṣe fún Mósè nínú ìwé yẹn ó lè kí n kà, ó sì pọ̀. Ìlérí kẹrin òun náà ni ìbáptísì ẹ̀mí mímọ́. Ìwé Lúùkù orí 14 ẹsẹ̀ 13 jẹ́ kó yé wa pé tí àwọn bàbá ayé yìí tó bá wọ́n ṣe fún ohun tó dára fún àwọn ọmọ wọn, mélòó nù wa tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run pé k'Ọlọ́run fún wa lẹ́gbẹ̀ẹ́ mọ́ tọ́lọ́run ní fún wa. Ìbáptísì ẹ̀mí mímọ́ kì í ṣe nǹkan tí èèyàn ń lera fún, kì í ṣe nǹkan tí èèyàn ń jà fún, nǹkan tí èèyàn ń ṣiṣẹ́ kárakára fún. Ẹ̀bùn orí ọ̀fẹ́ ni kéèyàn bá béèrè kí wọ́n sì ní ìgbàgbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ a ò rí gbà, àti tiraka, àti gbàdúrà, àti dáwọ́lé wa lórí torí pé ọ̀nà wa ò wọ Ọlọ́run, a ò ṣèfẹ́ Ọlọ́run, àwọn òfin Ọlọ́run a ò tẹ̀lé. Ìgbàgbọ́ tí wá ní pé tó rẹ̀ fẹ́ bá wà lè máa dẹ́ṣẹ̀ lọ. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ìlérí karùn-ún òun náà ni kí a ka Bíbélì kí ó sì yé wa. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 16, that's book of John chapter 14 verse 20, jẹ́ pé ìwà gbọ́tẹ́ mọ́ bàbá lè wà á kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run. Ìlérí ni ẹnikẹ́ni tó bá ti gba ẹ̀bùn mímọ́ ọwọ́ kan ni, tó bá ka Bíbélì ayé irú ẹni tí wọ́n ti Bíbélì kì í yé ni àwọn tẹ́kọ̀ọ́ máa gbé Bíbélì láàrin ìṣẹ́jú 5 tí wọ́n á ti sùn lọ. Ìlérí kẹfà òun náà ni ẹ̀bùn ọ̀rọ̀. Ìwé Jóṣúà orí 1 ẹsẹ̀ 1 jẹ́ kó yé wa, ó ní tí àwa bá lè máa ṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn òfin rẹ̀, ó ní àwa yóò ṣe ire, ọ̀nà wa yóò sì là. Àwa ṣe ojúlówó ire, ọ̀nà wa yóò sì là. Ire àti ṣe ire níwájú Ọlọ́run, tí wọ́n bá ti lè ṣe fẹ́ Ọlọ́run, èèyàn ṣe rere. Bákan náà dábàá wo Deuteronomy orí 8 ẹsẹ̀ 18, ní chapter 8 verse 18, ó jẹ́ pé wá pé Ọlọ́run ló fúnni ní agbára láti ní ọrọ̀. Ọlọ́run fún agbára àti ní owó láti lọ́lá láyé yìí. Ọlọ́run ló ń fún ènìyàn. Ìlérí sì ni fún èmi àti ìwọ, kì í ṣe fún ẹnikẹ́ni, kì í ṣe fún àwa Kristẹni. Pé jẹ́ pé wá pé Olúwa nílẹ̀ àti ẹkùn àtàwọn tó ta àti ayé àti àwa tí a tẹ̀dó sínú rẹ̀. Gbogbo tó wà láyé pápátá ti Ọlọ́run ni, ó lè fún ẹni tó bá wùn. Kò sẹ́ni tó ń kó gbà ní ayé yìí àyàfi tá a bá fún látọ̀run. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 17, John chapter 3 verse 27. Bákan náà tá a bá lọ ka ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 17, that's James chapter 1 verse 17. Ó ní gbogbo ẹ̀bùn rere àti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wáyé tó ń fún ni láìsí ìrègùn. Ìlérí keje òun náà ní láti pèsè gbogbo ìní wa pátápátá. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 19, ó ní Olúwa yóò pèsè fún wa gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ọrọ̀ nínú ògo rẹ̀. Philippians chapter 4 verse 19.
ìkẹjọ, ìlérí ìkẹjọ òun náà ni ìwòsàn. Ìwé Jòhánù 3:2, 3 John verse 2. Ó ní èròǹgbà Ọlọ́run fẹ́mi àti ìwọlé láti ní àlàáfíà bọ́lẹ̀ bí ẹnu wa ṣe pẹ́ tó láyé, àánú àlàáfíà la máa ti lò. Ìlérí kẹsàn-án òun náà ni ọgbọ́n wà fún Kristẹni. Ìwé Jákọ́bù 1:1 sọ pé ìgbẹ́nikẹ́ni wà tó tẹ́ pé kò ní ọgbọ́n kó béèrè fún Ọlọ́run yóò fún. Ìlérí ni fún wa. Ìlérí kẹwàá òun náà ni ọmọ bíbí. Ẹni tó bá ti ṣègbéyàwó, ìgbéyàwó òfin ni ṣùgbọ́n kì í ṣe dandan. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti ṣe ìgbéyàwó tá a ti gbé ìyàwó fún, abẹ́nikẹ́ni tó bá ti lọ́kọ, ó ti pọn dandan fún láti ṣe kíni, láti bí ọmọ. Ìlérí ni fún láti ọ̀dọ̀ Ọlọ́run. Ó ní ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Tá bá lọ ka ìwé orin Dáfídì, orí Book of Psalms chapter 113 verse 9. No, my son, Yorùbá, Book of Psalms chapter 113 verse 9. Ó jẹ́ kó ìwà bẹ̀rẹ̀ pé ó ní ó ti pọn dandan fún gbogbo àgàn láti bímọ. Kò sẹ́ni tọ́lọ́run dá ní àgàn. Tá bá tẹ̀ padà sí ìlérí tọ́lọ́run ṣe fún Ádámù nínú ìwé Genesis 1:22. That's Book of Genesis chapter 1 verse 28. Ó jẹ́ kó ìwà bẹ̀rẹ̀ pé kí Ádámù àti Éfà kan máa bí, kó sì máa rẹ̀ sí ìlérí ni. Ó pọn dandan fẹ́mi àti wọ́n. Tá bá ní kan tó wà tó yẹ pé ó sọ pé òun ya àgàn, Ọlọ́run ò dẹ́nikẹ́ni lágàn torí ó ti ṣe ìlérí ọmọ bíbí fún wa. Alákọ̀ọ́ni láti ṣe kíni, láti yẹ ìrìn ẹsẹ̀ wa wò, ká wo bí a ti ń rìn. Ǹjẹ́ à ń ṣèfẹ́ Ọlọ́run àbí à ń tẹ̀lé òfin Ọlọ́run? Ìfẹ́ Ọlọ́run ni pé láti jèrè ọkàn fún Ọlọ́run. That's number one will of God for us, to win soul for Christ. Ǹjẹ́ ìlérí kọkànlá tí mo kọ́lẹ̀ òun náà ni àlàáfíà. Ọlọ́run ló ń fún yàn ní àlàáfíà. Àlàáfíà Ọlọ́run yàtọ̀ sí ti ayé yìí. Ìwé Jòhánù 4:17. John chapter 14 verse 27 sọ pé àlàáfíà mi ó yàtọ̀ sí ti èyí tí ayé máa fún yín. Ìlérí Ọlọ́run ni àlàáfíà. Àlàáfíà gbogbo èèyàn ń wá kiri, tán fi ń sáré, tán lọ sílé ológun, tán lọ sílé aláàfáà. Àlàáfíà ni wọ́n wá kiri, ṣùgbọ́n Ọlọ́run ló ń fún yàn torí pé ìlérí Ọlọ́run ni. Ẹnikẹ́ni tó bá ti tasẹ̀ gẹ̀rẹ̀ sí òfin Ọlọ́run àbí tó bá ti ṣe fẹ́ Ọlọ́run, irú wọn ló máa ń sáré kiri. Ṣùgbọ́n ẹni tó bá ti tẹ̀lé ti Ọlọ́run á fún ní àlàáfíà. Ìkejìlá òun náà ni ìṣẹ́gun lórí gbogbo ìpèníjà, temptations, overcoming temptations. Ìwé Kọ́ríńtì kìíní 10:13 jẹ́ kó yé wa wípé Ọlọ́run ló fún yàn ní ìṣẹ́gun lórí gbogbo ìpèníjà tí ó bá wá síwájú ènìyàn. Ìkẹtàlá òun náà ni ààbò. Ọlọ́run ló ń dáàbò bò ènìyàn. Ìwé orin Dáfídì 151 Psalm 91. Tẹ́bákà dáadáa, a rí bí abọ́lọ́jì bẹ́ fún wa láàbò. Gbogbo ibi tí ààbò yẹ wà láti verse 1 up to verse 12. Ẹ̀rí gbogbo bọ́lọ́jì bẹ́ fi dáàbò rẹ̀ bò wá. Ìkẹrìnlá òun náà ni ìtùnú nínú ìṣòro. Ó ní òun yóò tù wá nínú. Psalm 23 verse 4. Ìwé orin Dáfídì 43:4. Ó ní ọ̀pá rẹ̀ ó tù wá nínú. Ó ní bá ti bá nínú àfonífojì ikú, ó ní Ọlọ́run ni ó máa tù wá nínú. Bákan náà, tá a bá ka ìwé orin Dáfídì 149 verse 15, ó ní òun á wà pẹ̀lú wa nínú ìṣòro. Ìkẹẹ̀dógún òun náà ni ìṣẹ́gun lórí ẹ̀rù. Bí ó jẹ́ kó wá nínú ìwé Tímótì 1:7 wípé òun ò fún wa ní ẹ̀mí ẹ̀rù. Èyí túmọ̀ sí pé ìlérí ni ẹ̀mí ẹ̀rù kọ́ la ní, ṣùgbọ́n agbára, ẹ̀mí ìfẹ́ àti ọkàn tó yè kooro. Ìkẹrìndínlógún òun náà ni okun láti lè ṣe ohun gbogbo. Ta ló sọ fún yín pé ẹ ò lè ṣe ohun gbogbo? Bẹ́ẹ̀ jẹ́ kó yé wa nínú ìwé Fílípì 4:13. Paul ń sọ fún àwọn ará Fílípì, ó ní Jésù Kristi ní okun omi
tí mo lè ṣe ohun gbogbo nínú Kristi, ó lóun lè ṣe ohun gbogbo nínú Kristi. Èmi àti ìwọ tá a bá ṣe ìfẹ́ Ọlọ́run, tá a tẹ̀lé Ọlọ́run, ìlérí Ọlọ́run fún èmi àti láti lè ṣe ohun gbogbo, ohunkóhun tó bá tún wọ la máa lè ṣe. Ṣùgbọ́n àwọn kankan wà tó lè fún wa tá a lè ṣe torí pé a ò tí ṣe kíni, a ò tí tẹ̀lé ìfẹ́ Ọlọ́run rẹ̀. Ìlérí ni fún èmi àti ìwọ láti lè ṣe ohun gbogbo. Ìlérí kẹtàdínlógún 17 òun náà ni ìrànlọ́wọ́ látòkè láti ṣe ìfẹ́ Ọlọ́run. Hebrews chapter 13 verse 21. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 21. Ìlérí kejìdínlógún òun náà ni ẹ̀mí gígùn àti ìgbé ayé tó pé. Ẹ̀mí gígùn àti ìgbé ayé tó pé. Ọ̀tọ̀ ni kí ìgbé ayé èèyàn kó pé, ọ̀tọ̀ ni kí ìgbé ayé èèyàn kó mẹ́hẹ̀. Èèyàn lè lẹ́mí gígùn, èèyàn lè lo 120 years láyé, ṣùgbọ́n kó lò kó rí rádaràda. Irú ayé bẹ́ẹ̀ kò pé, a pé unfulfilled days là ń pè kọ́ bẹ́ẹ̀. But tí èèyàn bá lo 100 years, 120 years tó pé, irú ẹni bẹ́ẹ̀ kò sí bó ṣe lè pẹ́ tó. Ayọ̀ àkún nígbà tó bá máa fi ayé sílẹ̀, á fi ayé lẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú ni. Ìlérí Ọlọ́run ni èyí fún èmi àti ìwọ. Ẹ bá kọ́ ní ìwé Ẹ́sódù orí 20 ẹsẹ̀ 12. Bákan náà tá a bá wo ìwé Òwe orí 3 ẹsẹ̀ 2, àárín bẹ̀ náà. Bákan náà ìwé orin Dáfídì, that's Proverbs chapter 3 verse 2. Ìwé orin Dáfídì orí 99 ẹsẹ̀ 14, Psalm 91 verse 16. Ó ní òun yóò fún wa ní ìlérí Ọlọ́run ni. Ìlérí Ọlọ́run ní àjíǹde fún èmi àti ìwọ. Ó ní ẹnikẹ́ni tí ẹ̀mí bá wà nínú rẹ̀, ẹ̀mí yẹn ló máa ṣe, ẹ̀mí yẹn ló máa jí dìde. Irú ẹ̀mí tó Jésù Kristi tó bá wà nínú wa, ó ní ajíwá ìdè. Ìlérí ni. Ẹnikẹ́ni tó bá ti ní ẹ̀mí mọ́, gbogbo àwọn nǹkan wọ̀nyí rí pé ó ní bákan nínú. Tí ò bá ṣe nǹkan, àwọn ìlérí yóò lè wá sí ìmúṣẹ. Book of Romans chapter 8 verse 11. That's ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 11 jẹ́ kó wá bẹ̀ pé ẹ̀mí tó jí Jésù tó bá wà nínú ẹ̀mí àti ìwọ, ajíwá ìdè. Ìlérí ogún tí mo kọ sílẹ̀ 800 ní o, more than 800 but 21 lèmi kọ sílẹ̀ nínú ẹ̀yẹ tó ṣe tẹ́ kó ṣe pàtàkì sí mi àti ìwọ láyé tí a wà yìí. Èyí tó jẹ́ ogún ni òun náà ni òpin ìyà. Ìlérí ni ìyà yìí máa dópin ní ìjọ kan. Ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 12. Revelation chapter 21 verse 12. Ìyà máa dópin ní ọjọ́ kan. Ìgbà kan wà tó yẹ kò ní sí ìyà mọ́. Ìlérí ni tábàdé ní èyí ajẹ́ kí èmi àti wọ́n kọ́kọ́ àkófà sọ́dọ̀ Jésù Kristi. Ìyà tó jẹ́ 21 bẹ́ẹ̀ náà ni ìyà ìnípẹ̀kun. John chapter 3 verse 16. Àmàkà ẹ̀ ìwé Jòhánù orí 3. Gbogbo aláàmọ́ o, ìgbà ní kí ọ̀pọ̀lọpọ̀ akókà ń bẹ̀ a máa ṣìkà kí ọ̀la ìfipá máa lọ sínú bẹ́ẹ̀ tá máa lọ kà ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. John chapter 3 verse 16. Ó kà báyìí wípé nítorí náà Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ rẹ̀ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ó ti wá pọ̀rọ̀ fún mi àti ìwọ nísìnyí pé gbogbo apáta la ní ohun àmúyẹ láti lè jẹ́ kí àwọn ìlérí kó ṣẹ nínú ayé wa. Ṣùgbọ́n àwọn kókó ọ̀rọ̀ kan wà tí a nílò láti mọ̀ láti lè jẹ́ kó ṣẹ nínú ayé wa. Àkọ́kọ́ ni wípé ìgbọ́ràn. Ẹnikẹ́ni tó máa tí ìlérí Ọlọ́run máa ṣẹ nínú ayé rẹ̀, tí Ọlọ́run máa jẹ́ olótìtọ́ nínú ayé rẹ̀, tí Ọlọ́run máa jẹ́ olódodo nínú ayé rẹ̀, gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu. Gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́rọ̀ sọ̀rọ̀ Ọlọ́run. Tá bá ohun tí Joshua sọ fún àwọn ọmọ Israeli nínú ìwé Joshua tá bá lọ ka ìwé Joshua orí 23. Ìwé Joshua orí 23 tá bá wo ẹsẹ̀ 15 yẹn ó sọ nǹkan fún wa ní ibẹ̀ yẹn. The book of Joshua chapter 23 verse 15. Ó kà báyìí wípé yóò sì ṣe gẹ́gẹ́ bí ohun rere gbogbo ti ṣe fún yín tí Olúwa Ọlọ́run yín tí ó ti sọ fún yín, bẹ́ẹ̀ ni Olúwa yóò mú ibi gbogbo bá yín tí yóò fi pa yín. Mi ò lè ka mi ò máa ka rẹ̀ dáadáa. So
kan tí bẹ́ẹ̀ ń jẹ́ kó yé wa ni wípé ẹnikẹ́ni tí ò bá ti ṣe ìfẹ́ Ọlọ́run, tí ò bá ti tẹ̀lé òfin Ọlọ́run, Ọlọ́run ṣetán láti èyí tó yẹ kí ìlérí Ọlọ́run fi ṣe nínú ayé ènìyàn, ìdàkejì ẹ̀ ní á ṣẹlẹ̀ sí ènìyàn. Gbogbo nǹkan tí a kà ní tó yẹ kó fi ṣẹlẹ̀ fún ẹni yẹn, àwọn ìdàkejì wọn ni á máa ṣẹlẹ̀ fún ènìyàn. Tá bá tẹ̀síwájú, tá bá wo ìwé Joshua dáadáa, ìwé Joshua chapter tó bá pẹ́ àti kà, ìwé Joshua chapter 23 yẹn tó yẹ pé àti kà dáadáa ni a rí pé ó sọ̀rọ̀ fún wa ń bẹ̀ nípa àwọn nǹkan tí Ọlọ́run fẹ́, bí Ọlọ́run ṣe jẹ́ olódodo sí, bí Ọlọ́run ṣe fẹ́ yẹ kí èmi àti ìwọ kí a gbésẹ̀ tó yẹ kí Ọlọ́run fẹ́ kí èmi àti ìwọ gbé, bí Ọlọ́run ṣe fẹ́ kí èmi àti ìwọ kí a rìnrìn àjò ayé wa, àti pé bó ṣe fẹ́ jẹ́ bó jẹ́ olódodo tó yẹ pé ẹnikẹ́ni tó bá ti ṣe ìfẹ́ rẹ̀, Joshua jẹ́ pé wọ́n pé ẹnikẹ́ni tó bá ti ṣe ìfẹ́ Ọlọ́run wípé òun náà ni ìlérí Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Tá bá tẹ̀síwájú, tá bá lọ wo ìwé Joshua orí 24, ó jẹ́ kó yé wa bẹ̀rẹ̀ wípé Ọlọ́run ni Ọlọ́run ẹni tí àwa ń sìn. Ẹ bá dẹ̀ máa sin Ọlọ́run owó, ẹ bá dẹ̀ máa sin Ọlọ́run gbọ́dọ̀ sìn pẹ̀lú ẹ̀mí ìṣọ̀kan. A ò nílò láti máa sin Ọlọ́run pẹ̀lú iyèméjì. Ìwé Matthew orí 6 ẹsẹ̀ 24, that book of Matthew chapter 6 verse 24, ó jẹ́ kí nǹkan kó yé wa bẹ̀rẹ̀, ó ní a ò lè sin Ọlọ́run ká tún sin mámọ́nì, torí pé tó bá sin nǹkan ó máa kórìíra ìkejì ni. Ọlọ́run owó ni Ọlọ́run tí àwa ń sìn. Ọlọ́run fẹ́ jẹ́ kí a fi gbogbo ọkàn sí ọ̀dọ̀ òun. Èyí lẹ́pàá fi máa kà nínú ìwé Joshua orí 24 ẹsẹ̀ 15 sí 19. That's the book of Joshua chapter 24 verse 15 to 19. Nígbà tí Joshua ń jẹ́ kó yá ọmọ Ísírẹ́lì wípé ẹnikẹ́ni tó bá lọ ti ọwọ́ bọ òrìṣà bíbọ, tó lọ ṣe nǹkan tó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run á bínú sí, torí pé Ọlọ́run owó ni àwa ń sìn. Ẹnikẹ́ni tí ó bá wà ní ilẹ̀ Ísírẹ́lì tó wá jẹ́ pé ilẹ̀ tí wọ́n dé tó ti gbà, tó wá lọ tẹ̀lé àwọn ìlànà wọn àti Ọlọ́run, àwọn òrìṣà tó wọ́n ń bọ, tó lọ ń bá wọn bọ, irú wọn bẹ́ẹ̀ ni ìbínú Ọlọ́run máa ń wà, nítorí pé Ọlọ́run òun ni àwa ń sìn. Olódodo ni Ọlọ́run lótìtọ́. Ọlọ́run ṣetán láti san èmi àti ìwọ ní ẹ̀san oore wa. Ó ṣetán láti san èmi àti ìwọ ní ẹ̀san iṣẹ́ tí a ń ṣe fún òun. Tá bá wo ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 62, book of 1 Corinthians chapter 15 verse 58. 1 Corinthians chapter 15 verse 58. Ó sọ̀rọ̀ kan fún wa ní ibẹ̀ yẹn. 1 Corinthians chapter 15 verse 58 bẹ́ẹ̀ kàkà, so that ibi ọkùnrin sọ, ó ní nítorí náà ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ máa pọ̀ sí ní iṣẹ́ Olúwa ní ìgbà gbogbo, níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe asán nínú Olúwa. Iṣẹ́ tá à ń ṣe yìí kì í ṣe ní asán. Ọlọ́run máa fún wa ní èrè, a máa jèrè. Àwọn èrè tó dẹ̀ níbi ṣe pẹ̀lú iṣẹ́ tá a máa jẹ ní ayé, a sì máa tún jẹ ní ọ̀run. Ìyẹn tó bá rí ìjọba ọ̀run wọ̀. Ti ayé àti gbogbo pátákà, a rí pé àwọn tí ayé wà ń bẹ̀, àwọn tó jẹ́ máa jẹ́ ti ọ̀run nígbà tí a bá dé ìjọba ọ̀run, ó wà ń bẹ̀. So Ọlọ́run máa fún wa ní èrè iṣẹ́ wa. Àwa tí a ti pinnu láti bá Ọlọ́run rìn, Ọlọ́run máa fún wa ní èrè iṣẹ́ tá à ń ṣe o. Gbogbo adá máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Olúwa dá wa lọ láti ṣe iṣẹ́ yìí. Wọ́n lè wá rò pé olùkọ́ni ẹ ti sọ gbé yìí fún wa, ọ̀rọ̀ tó ń sọ yìí ọ̀rọ̀ tó dáa ni, ṣùgbọ́n báwo ni a ṣe fẹ́ mọ àwọn òfin Ọlọ́run? Mo fẹ́ sọ àwọn tí mo fẹ́ sọ rẹ̀. Tá bá wo òfin tó ti pàtàkì tó jẹ́ òfin ẹ̀mí tó wà nínú májẹ̀mú tuntun, wọ́n pọ̀ púpọ̀, ṣùgbọ́n tí wọ́n bá ti lè tẹ̀lé àwọn nǹkan wọ̀nyí, a kọ̀ rí pé òun pa gbogbo òfin Ọlọ́run mọ́ pátápátá ni. Àkọ́kọ́ ni pé kí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó sì túbá. Ìwé Jòhánù kìíní orí kìíní ẹsẹ̀ 7 sí 9, book of 1 John chapter 1 verse 7 to 9 jẹ́ kó jẹ́ wa wípé tá bá lè jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ tá a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run yóò dáríjì wa. Ìgbésẹ̀ kejì tó yẹ kí ènìyàn gbé láti lè mú
láti lè ṣèfẹ́ Ọlọ́run àti láti lè tẹ̀lé àwọn òfin Ọlọ́run náà ni a gbọ́dọ̀ wá bí a ṣe máa ṣe ìrìbọmi ká sì gba ìbáptísì ẹ̀mí mímọ́. Ìrìbọmi àti ìbáptísì ẹ̀mí mímọ́. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 5 ẹsẹ̀ 3 sí 5 parí ẹ̀ka níbẹ̀. Then a gbọ́dọ̀ jẹ́ ẹni tí a gbé àgbélébù rẹ̀. A gbọ́dọ̀ gbé àgbélébù wa. Ìwé Matthew orí 13 ẹsẹ̀ 14 Matthew chapter 16 verse 24 àgbà àgbélébù wa. A gbọ́dọ̀ jẹ́ tó jẹ́ ìkẹrin òun náà ni pé a gbọ́dọ̀ máa ka ìwé wa, gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa jẹ́ àyànfẹ́ Bíbélì, a gbọ́dọ̀ máa ka ọ̀rọ̀ Ọlọ́run ní ìgbà gbogbo. 2 Timothy chapter 2 verse 15 ìwé Timothy kejì orí 2 ẹsẹ̀ 15. Ètò tẹ̀lé tó jẹ́ ìkarùn-ún náà nípa gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa nífẹ̀ẹ́ Ọlọ́run tá sì nífẹ̀ẹ́ ọmọ ènìyàn. Pé sọ pé gbogbo òfin pátápátá tó wà ní Bíbélì ó rọ̀ ọmọ méjèèjì yìí. Ìwé Matthew orí 22 ẹsẹ̀ 37 sí 40 that's Matthew chapter 22 verse 37 to 40. Ìkẹta láti lè ṣèfẹ́ Ọlọ́run àti láti lè tẹ̀lé àwọn òfin rẹ̀, ìgbésẹ̀ tí a gbé òun náà ni ká máa ṣe ìrere. Ìwé Matthew orí 28 ẹsẹ̀ 19 Matthew 28 verse 19. Ètò tẹ̀lé ni ká máa gbàdúrà ní ìgbà gbogbo. Luke chapter 18 verse 1 ìwé Luke orí 18 ẹsẹ̀ 1. Ètò tẹ̀lé yìí òun náà ni pé ká kún fún ẹ̀mí mímọ́. Bá ti ṣe baptisi a gbọ́dọ̀ tún kún fún ẹ̀mí mímọ́ bákan náà. Ní pé láìsí pé a kún fún ẹ̀mí mímọ́ yìí a máa tẹ̀sẹ̀ gẹ́rẹ́, a máa ṣubú. Olùmọ̀bàtẹ́ pọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ pẹ̀yìn dà torí pé wọn ò kún fún ẹ̀mí mímọ́. Luke chapter 11 verse 13 ìwé Luke orí 11 ẹsẹ̀ 13. Ètò tó dá náà, ètò ṣe pọ̀pọ̀ tó pa bàbá rẹ̀ lọ́ta tó gbọ́dọ̀ tún ṣe òun náà ni ká máa jẹ oúnjẹ alẹ́ Olúwa Holy Communion. John 6:50 ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 50 ẹsẹ̀ 64 àti ẹsẹ̀ 62. John chapter 6 verse 50 verse 56 and verse 58. Olúwa yóò ràn wá lọ́wọ́. Jẹ́ kẹ́nikẹ́ni bá ní ìbéèrè torí pé bíbá ilé a máa fi àdàgbà ẹ̀kọ́ ìwé Joshua parí sí. Ó ṣeéṣe tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ká sáré go through ká ṣe review gbogbo ìwé yẹn gbogbo láti kọ́ láti ìbẹ̀rẹ̀ wá. Ó dẹ̀ ṣe pé ká máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn ni, ṣùgbọ́n lónìí ibi tí a máa fi àdàgbà ẹ̀kọ́ ìnísí nìyí. Ẹnikẹ́ni tó bá ní ìbéèrè ó lè béèrè. Olúwa yóò ràn wá lọ́wọ́.